ندعو إلى ديننا الإسلام بالحكم نبين للورى القرآن تبيينا نبين للورى القرآن تبيينا نحيي حديث الرسول ثم سنته تحت رعاية نور الله تحسينا تحت رعاية نور الله تحسينا ندعو إلى ديننا الإسلام بالحكم نبين للورى القرآن تبيينا نبين للورى القرآن تبيينا نحيي حديث الرسول ثم سنته تحت رعاية نور الله تحسينا تحت رعاية نور الله تحسينا أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهدي الله فهو المهتدي ومن يضلل فلن تجد له وليا مرشدا ثم صلاة وسلام على أشرف المرسلين سيدنا وحبيبنا محمد بن عبد الله وعلى آله وصحبه وجميع من والاه ادupe fun olorun oba atoro alekun ike ati ige fun asiwaju awe eda oga wa annabi wa muhammad eniti olorun ni ko wa je ike ati anu fun gbogbo wa patapata en tolorun ni ko wa je imole ti yo mu wa kuro nu okunkun olorun ko ba wa ke annabi ko wa ma je kike ati ige na ko ma mo lori annabi nikan olorun ko ba wa ke gbogbo awon ara ile annabi ati awon sahaba awon sahaba yi awon ni won duro ti won je kise olorun ta annabi wa je ti won je o duro ngba ti o sa annabi mo awon sahaba yi awon ni won je ki ise ta annabi je ko sise ku ta wa fi nde ba atawon ti won bi wa olorun ko ba wa ke gbogbo awon sahaba Olorun ko ba wa ke awon ti won tun tele won awon ti won tun tele won atawon ti won tun tele won Olorun ko ba wa ke gbogbo won to fi dori awon afa ati wa na awon ti won ko wa awon ta katira awon awon ta gbo wazi won to se wa lanfani awon ta ti eje anfani mimo kan lara awon Olorun ko ba wa ke gbogbo awon afa wa awa ki gbogbo awon mo ya wa ni inu esin islam akiyin ni kiki ola ati tola pe assalamu alaikum wa rahmatullahi wa barakatuh Iti amuwa loni ona ni oro Olorun ati ta Nabi Muhammad sallallahu alaihi wasallam ti awon oga wa afa wa oluko wa al-Imam Asy-Syeikh Bashir Akorede Abdurrazzaq hafizahullah wa ra Olorun ki o ba wa lore mi awon afa wa ko je ki a ri won pe a fe gbo kini ipalemo imura sile fun iku kini nta n pale mo nja ti e n pale mo fun iku nja ti e n ronu pe iku n sumo wa ba se n sun ta n ji lojojumo iwo to n ji o n celebrate ojo bi o ranti pe ojo to fe lo laye o n dinjo kan laye ni ojo to fe lo o n di odun kan ni bo se n le lodun to n celebrate birthday ki wa ni to n pale mo gan dejo to fe pade olorun oba on lawon afa wa oga wa Asy-Syeikh Bashir Akorede Abdurrazzaq oni won ma ba wa fi soro Olorun loni ki Olorun ko se ni rorun fun awon afa wa ati awa na ti agbo ma gbe awon Sheikh wa wole won wa ma ba wa soro Olorun oba lo assalamu alaikum wa rahmatullah wa alaikum assalam wa rahmatullahi wa rahmatullahi e ba wa sallama si awon ara le ki esi ma ba wa ba oro Olorun oba lo bismillahir rahmanir rahim naam a'udhu billahi minash shaitanir rajim bismillahir rahmanir rahim
الحمد لله الذي له ملك السماوات والأرض يحيي ويميت وهو على كل شيء قدير هو الأول والآخر والظاهر والباطن وهو بكل شيء عليم والصلاة والسلام على نبينا محمد الذي أرسله الله هاديا ومبشرا ونذيرا وداعيا إليه بإذنه وسراجا منيرا صلوات الله وسلامه عليه وعلى آله وصحابه ومن والاه وبعد إخوة الإيمان السلام عليكم ورحمة الله وبركاته ada ko fun olohun oba allah oba to ni kapa san ma ati ile oba ti a dupe fun yin ni oba ti payan ti si jiyan eda kan o le payan eda kan o le jiyan huwa alladhi yuhyi wa yumit oba ta nsoro re ilo le payan to si le jiyan to si je ari awon apere to si ti fi ma anabi muhammad sallallahu alaihi wasallam pe ko fi ma wa ti e ba lo orun suratul baqara yori awon aya ti toka leri pe olodun loba ti payan olodun loba ti jiyan e me awon aya na alquran mi na ni awon aya ti mi tolodun oba tun salaye fun anipa ipayan re ati jiyan re oba ta nsoro re ta dupe fun yi oni ale oni kapa lori gbogbo nkan pata yeyan ikapa re na la fi nbe lasiko yi ikapa re na la fi se ta nse yi mo to ba ka gbogbo to ba fun yan ni kapa lere re yo se ndi oba yonda keyin o le se koyonda na niyan oba ina lo ba akoko on lo ba akeyin on lo ba to han on lo ba to pamọ on lo si fi ima re ro kirika gbogbo nkan le wa ta ki olodun oba oba ti se to fe lori eda to si pa wa lase pe ka se n to mu fe oga to si so pe ka se na ni ka ma joseph fun ki olodun olodun ko ma ba nabi muhammad sallallahu alaihi wasallam en to olodun ran si gbogbo aye pe ko ma je olufini mana o si je ni ti pepe soju ona olodun ti si fun eni o ba je pe olodun ni road ni pe yo wa le je na ti si nsoro ti si nko fun eni to ba se to olodun pe yo je ya abi lo subhanahu wa taala enu eni ti o gboro olodun ti o si ri dunu alijanna latara gbigbo ati gbigba olodun sa ja wa ti yo wa nbe ki olodun lo ko ma ba ara le anabi atawon sahaba re ati gbogbo awon eni re ti won ti lo ninu awon to bi wa atawon to ko wa àtàwọn ní ọ̀ka méjìlá lórí tí wọ́n ti wà wájú ọlọ́run ọlọ́mọsá àbáyọ ní ṣubú wọn. Gẹ́gẹ́ bí àkọlé tó wà lórí ìkànnì inú rọ́tùlọ́ọ̀hì oní ẹ̀ ní ìpalẹ̀ mọ́ fún ọjọ́ tá a pàdé ọlọ́run. Inú tí ò sí èméjì ń bẹ̀ tẹ́dẹ̀ ò lè takò oní ẹ̀ ní pé bọ́yá á kú àbá ní kú ní tó yé gbogbo ayé ni pé á kú. Tí ò sẹ́ni kankan tó lè takò pé àlékú irọ́ ni ikú ó ti di dandan fún wa pé a kù. Ikú tá a ti ń sọ̀rọ̀ rẹ̀ yóò wá báyàn lójijì ni kìí pé yóò kàn òjijì ni ó wà. Ìyẹn gbọ́dọ̀ tún di mímọ̀ fẹ́dà náà pé òjijì ni ó wà. Ìgbà wo ni ó wà dé, níbo ni ó ka yẹn mọ́, bó ni ó ṣe dé, èyí ò lè mọ àfìgbà tọlọrun bá sọ pé kó dé wá báyìí. Kò sẹ́ni tí wá dé bá tí ó ṣàlàyé bẹ́ẹ̀ tí ò dìde wá pé bó ṣe ríre ẹni ó bá ti bá àbí ẹni tó bá ti wá sálámọ̀ sí kò sọ fún àfún ó ti lọ jẹ nìyẹn. Ìkànnì àwọn àfa ó lẹ́ni ikú bá ti wá bá báyìí tó ti wá kàn sí báyìí kò sí nǹkan kan tó lè gbà á lẹ̀ bóyá sánmà ni àbí lẹ́ni tí ó ní kó mọ̀ mú lọ kò sí torí kì í wá báyìí àyàfìgbà tásìkò yẹn bá tó. Ìmọ̀ nípa bó ni ó ṣe wá báyàn, ibo ni ó báyàn, àsìkò wo ni ó wà, ọdún wo ni ó wà, ọjọ́ wo ni ó wà, ọ̀sẹ̀ wo ni ó wà, kò yí ẹ̀dá. Torí ẹ̀ lọ́lọ́run fi sọ fún Adáru Kwanu Sọ́tù Kùmọ́rin Ayà 34 pé iná lọ àìndà hù àwùjọ bíi láìmínà ṣẹ̀tọ́nù rẹ̀ jíjìn láì rahman rahim iná lọ àìndà hù ilmu sáà. Ọlọ́run ní ìmọ̀ nípa ọjọ́ ògbéni alikiamọ̀ ọwọ́ ọ̀hún ló wà. Wàyúnà zilu ligaitha ìmọ̀ nípa òjò bí ó ṣe rọ̀ àsìkò tí ó rọ̀ oṣù tí ó rọ̀ ọdún tí ó rọ̀ ọlọ́run lèmi ni mo mọ̀ nípa rẹ̀. Wàyí alámọ̀fẹ́lẹ̀ arham ìdí ìbẹ́nu aláboyún ọlọ́run lèmi ni mo mọ̀. Ẹ̀lú mi máa rò pé báyọ̀ tó máa lọ askan wọ́n mọ̀ pọ́kùnrin ni àbóbìnrin tẹ́ bá mọ̀ pọ́kùnrin àtóbìnrin ni só lórí ẹni ó yàgò lórí ibú sẹ́ńtẹ́mì rẹ̀ ó gbà bí òde tí òde gbọ́
Ọlọ́run wa ma tẹ́rí rí nafsum ma da taksibu gadan. Inte yo se lola emi ko ma ji o se lola. De yan se lola le so re. Inji o se lola ti ji o se yan lola ko se ntọ ma Ọlọ́run ni. Wa ma tẹ́rí rí nafsum bi ayi ardi tamut. Ile to kalu ko tan si, aye to kalu ko tan si ko se ni to ma. Inna Allah alimun khabir. Ọlọ́run ni emi ni mo ni ma lori gbogbo nkan. Emi ni se fun lo ni ro lori gbogbo te ba se. Walidhalika yambagi ala kulli muslimin latara ilayhi o di dafu ogo muslimi ayahriso ala kitabati wasiyati ko se wili ara re le abi ko se wili le wili wo ni o ase ala oko yo so fa ara ile re pe to tolohun itelasi olo atelesa tembi dogboro ma tenu ma fa ara ile re ogboro ji won mo pe laise eriri onu olohun wa nabi wa yaqub alayhi salatu wassalam nigba to fe jadi ku layi o pe awon mere kale pe eyin omo mi o ki le ma si leyin gba tin ba lo tan awon omo re si so mo pe re baba wa olohun re atolohun baba ba re ti si anabi wa ibrahim tojo lohun kan soso na la awon ma si onas la wa ju ko ju se le fun e da gboro sa so le fa ara ile re pe tolohun akoko wa si ya niyan gboro si niyan bi taqwa Allah azza wa jalla beru olohun o gboro sa sole fun mi ba nbe tin ba tun si mo e gboro se simi to yato islam e si gboro gbara lele bi e fo olohun wal hirsu ala ta'a o si won loju ko lori pe won si loju emi re e gbo to ba tun lo tan okan re o tun ba le pe na ni won ma se kini o ni won ma se so wal wa dhalika bi ada'i jamil ibadat ala waji as-sahih yo je pe loju emi re asole to so won o ti ma se won ma joseph olohun gbugbu awon se olore tese pa wa la se won ma se loju pona bo se lala afia ta na view mo wa bakan na gbugbu to ba je ma dukia te yan o gboro jo di mimo fun won emi mo ni bayi emi mo ni bayi eleyi emi ko mo ni fun so mo je lori e eleyi amana ni won ko fun mi ni ibi o to ni nkan si o gboro ji won mo iyen ni won mo iyen ni won pe ni alwasiya an yaktuba ma lahu wa ma alayhi min adduyun in to ni ati n to je ni gbese gbodo sasole re dori pe any time lo le para ku be inu ti o si ni je yoro da lo waju olohun oni ke yen je gbese to ba ti wa ko to sasole lori e bo won se fe ma pe boyo je gbese muslimi oro si wa si ya leri yen naam ta ba lo nu alquran alkarim olohun ba n soro on ba soro ni suratul munafiqun aya kesan si aya kokanla Ọlọ́run ya ayu alladhina amanu Ọlọ́run la pe yulu gbagbo dudu la tulhikum amwalukum wala auladukum an dhikrillah Ọlọ́run e meje ki owo yi atawon omo yi ko mu yi gun ri ku ni bi tọlọ́run ko wa kẹ́rù rẹ lo mu lẹ́mi dúkìá rẹ lo mu lẹ́mi ọmọ rẹ lo mu lẹ́mi ti obi ráyè se tọlọ́run fa ulaika humul khasirun o n tọ lẹni ti o sofo laye ni o tun sofo lali kiyama Ọlọ́run àbí ọ pẹ́jà wà tí yọ wà ní ẹni Jósòfò ọgọ́rọ̀ àwọn ìlọ́wọ́ wà láyé pé tọ̀ àdáadá ayé ni wọ́n ń kó sẹ́mi ayé ọmọ ayé owó gbogbo ẹ̀ ni wọ́n ń kó sẹ́mi kò jẹ́ wọ́n fèsì tọ́lọ́run kò jẹ́ wọ́n fi tọ́lọ́run mọ àwọn ọmọ wọn wọn ò sì wà sí ìyàtọ̀ ọlọ́run fáwọn ọmọ ayé ni wọ́n ń kó jọ gbogbo orú eléyìí èyí ó sòfò ní téèyàn bá kó sẹ́mi Ọlọ́run wa à ń fi kún mi máa rọ̀zàkìnákùn mi nǹkan bì Ọlọ́run ní ta bá fún yín lárísìkí ní dúkìá Ọlọ́run ní ẹ̀nà fọlọ́n sójú ọ̀nà tọlọ́n síwájú kí ìkó tó de wá báyìí mi kọ́bìlì ayé àti àhádàkùnmọ́lì mouth síwájú kẹ́ ẹ̀ tó kú torí tọ́mọ nìyẹn bá kú tó ní tọ́ yóò fi sọ́tọ́rọ̀ tí yóò fi sọ́tọ́rọ̀ gbólóhùn tí ọmọ ẹ̀wí ń jọ náà ní pé báyà kú làárọ̀ bì yóò ní rí ọlọ́run ọba mi o láwùlà àkàtà ní ilà ájálẹ̀ nkọ̀rí tó bá lè fún lásìkò díẹ̀ ni. Wà á kún mi náà sọ lẹ́yìn màá máa ṣe tọ́lọ́run màá máa dáwọ́ mi sójú ọ̀nà tọ́lọ́run wà á máa ṣe tí ọlọ́run fẹ́ màá tún wá wà ní àwọn ẹni rí ọlọ́run ní wàlá ń yọ àkírọ̀ lọ́wọ́ nafsan ìdá ajá àjálùwà ìjọ ọkọ̀ bá ti sálámà sí èèyàn báyìí tásìkò yẹn ti tó báyìí kò sí tó lè lọ lára mọ́ kò sí pé mo fẹ́ ṣe síwájú àbí mo fẹ́ ṣe sẹ́yìn mà tó bá ti lè dé wá báyìí báyìí ó ti dé náà nìyẹn torí àárín inú àkọọ́lẹ̀ pé kú sálámà sẹ́nìkan ó tún wá padà kó lọ́dọ̀ rẹ̀ jọ náà àsìkò tí tó ni aríkú yẹrí aríkú takú kò kú mẹ́ àsìkò tó ni gbàgbé ẹ̀ tásìkò bá ti tó ọkọ̀ owó kú bẹ́ẹ̀ ni ọlọ́run ní kò sí nǹkan kan tó lè lọ́ra
lo le lo e ni lara tasiko ba ti to ṣugbọn ti omo Ọlọrun wo ma so pe re Ọlọrun to ba lo lawon lara di asiko die awon o ma se t'Ọlọrun awon ma de wa so ju t'Ọlọrun wa ku mina salihin awon ma wa nu awon ni re Ọlọrun wa lan yu akhira Allah na sa da ja ajalwa ko si nkan kan to le lo e mi e da lara tasiko e ba ti to Allah khabirun bima ta'malun Ọlọrun gbogbo yo te ba se pata yan a fun yin niro re Teba ti kula yita. Inu sura min suratu juma ya kejo. Olo ni kul sofuwa. Innel mota leti tefiru ne minu. Ikute safu. Orisi yone la miye. Nba safu ku. Elumi. Okpata ke arare. Okpata ke miye. Penu itoju. Nitori iku kwa mba apa. Ibi elumi no lo ni unje joba jen woye wo. Obi joba mo woye wo. Ibi joba desi woye wo. Bo gwe to tibe na. Tasi kubato ni okpo. Sogwe kekan. Gbogbo ọ̀nà là ń gbà sá fúnkú débi pé àwọn èèyàn wọn wo mọ́tò wọn ra mọ́tò tẹ́ pé tí màá bá kọlu yọ ta dandanu ni ìbọn ò lè wọnú rẹ wọn ń gbélé tí mò ò lè wọnú rẹ tó ń di bẹ́ẹ̀ náà níjọ ọkú bá dé yọ wọnú rẹ tí ó sì yàn kẹ́tẹ́sì gbogbo ọ̀nà làwọn èèyàn gbà sá fúnkú Ọlọ́ni sọ fún wa pé inalmọ́tàlẹ́tìtàbírúnàmínú Ọlọ́ni ikú tẹ̀ ń sá fún subhanallah àwọn kan nú àwọn ọ̀jọ̀gbọ̀n wọn ní prison house là ń kọ́ a kò rin bọ lé a kò rin bọ ẹnu ọ̀nà a kò rin bọ gbogbo ẹ̀yìn rin ẹlòmíì tó ṣe ní síbi áàkì torí aburú iná ẹ̀ ni tí kú bá dé ń kọ́ àwọn bàbá ayé john tí wọ́n ti rọ́ lọ́kọ́ bá yọrí sí wọn gbogbo omi wọn kọ́ tán ń gbé tán ti tọ́jú wa dàgbà bí àwọn ọjà bá àwọn àdúgbò gbòòrò kankan yẹn ṣé bọ́gláàrì wà nílé ṣé ní wà lẹ́nu ọ̀nà tó di bẹ́ẹ̀ náà wọ́n sẹ̀ ní rọrùn wọ́n gbégbèsè ayé rọrùn wọ́n sì tọ́jú àwọn ọmọ pẹ̀lú rọrùn lónìí nìsín tó ní bá a ṣe ń kó gbogbo ẹ sílé náà aburú tayé àárín dìfẹǹdì ká tó wáá sọ ìtí wá mọ tó jẹ ọgá mi wò ẹgbẹ tó bá dé èèyàn lọ́pṣẹ́ lérí ẹ ọlọ́ni ikú tẹ̀ ń sá fún tẹ̀ ń tìtorí ẹ̀ dáàbò bora yín fàínàwó mu la kí ikùn ọlọ́ni bò wá pàdé yín jọ kàn tásìkò bá ti tó sùmàtòrò dúnà ilà àìlèmí lè gé ìwọ ṣàhádà ọlọ́run láwàá dá yín padà sọ́dọ̀ ọba tó nímọ̀ nípa àkọ́kọ́ àti gbangba fàyúnà bí okun bímọ kọ́ńtún tàmẹ́lú ọlọ́ni gbogbo yóò tẹ́ bá ṣe ń ṣe á fún yín nírò lórí ẹ̀. Inú àdìsẹ́ tí a fà wá Abdullahi ibn Umar radiyallahu anhu kò gbà wá ó ní akada rasulillah sallallahu alayhi wa sallam bímọ kìbẹ́yì ó ní anabi sallallahu alayhi wa sallam ọ̀fọ̀ kan èjìká òun níjọ́ kan anabi wa ń sọ fún pé kún fi dúnìyà ka anna ka gari anabi ni máa bẹnu ayé gẹ́gẹ́ bí àjòjì àwọ̀ ábírí sẹ́bìl abẹ́ni tí ó mọ̀nà tí ń bèrè ọ̀nà ayé yìí ṣe pàápín oríire wa ibi tá à ń lọ gan ni pàápín ibùdó sí wa torí ẹ̀ ni àfa àwọn ọmọ Umar òun máa ń sọ inú ọ̀rọ̀ pé ìdá àmṣáìtà fàlà tẹ̀ntẹ́dìrú sọ̀bà tó bá di àárọ̀ mọ́mọ́ jẹ́ kí ẹ̀mí rẹ̀ sọ fún ọ pé ó di ọ̀sán tó bá di ọ̀sán mọ́ sọ fún ọ pé ó di àárọ̀ wá mú nínú àlàáfíà rẹ kó o lò ó díjọ́ tó ní lágbára àti ṣe kankan mọ́ àlàáfíà yẹ kó o lò ó gbogbo wa tó léegun tó dápé tó wà lọ́dọ̀ tó síbi tọ́lọ́run dìgbà tí ara rẹ ó lẹ tó ní lè ṣe gbogbo nǹkan yẹn mọ́ wà mí àyà àti ká ní mọ òtì ká ìgbà tó wà láyé lò ó síbi tọ́lọ́run fẹ́ síwájú kó o tó pajú dé tó ní lè ṣe kankan mọ́ tó ó di òkun náà ní sàfáà tí ọmọ Abbas gbà kọ́lọ́ba yọnu sí ó ní anabi wa ń sọ fún arákùnrin kan lẹni tó ń bá sọ̀rọ̀ ọlọ́run anabi ní fi nǹkan márùn rọrọ̀ síwájú kí nǹkan márùn tó dé nǹkan márùn yìí ni ó mọ túmọ̀ sí pé yẹn palẹ̀mọ́ fún ikú aláọkọ́ anabi ní ṣàbá àbáká kọbla haromika ìgbà tó wà lọ́dọ̀ ló síbi dọ́dá o má ló síbi tí ò dá o tábá wáyé lónìí sìn àwọn tán fi ń dàlúrú tán mú dàlúrú jù àbáwọn tán lò tí lò fi ń dàrú àwọn ọ̀dọ́ ni bàbá àdá lẹ́yìn lọ tábẹ́sì orí ibú kan fún yín àwọn tẹ́ nítorí ẹ̀ sí wàhálà àwọn wà ní ac àwọn ọmọ owó kú nàìjíríà àwọn travel out ẹ̀yin tẹ́ wá sí wàhálà lérí wọn náà nítorí ẹ̀ sí kóńgò méjì kóńgò mẹ́ta ẹ̀ tẹ́gbẹ́ tó bá wọlé kò ní tí ó ṣe fún yín wà ń lo ọ̀dọ́ rẹ síbi subhanallah síbi tọ́lọ́run ọ̀fẹ́ ọ̀dọ́
arabi to wa ni elekeji se hatuka qabla saqamika ba to la lafia lo sibi tolo ba la fe si waju ko to die di oni la lafia ti oni gbaduma gbo baba 78 nisi assalam assalam e ba wa pada sibi alakoko yen network yin yen sa lo ni bi alakoko se ba wa pada sibi alakoko yen e ma binu se aba aba ka qabla harabika iba to wa lodo anabi ni ko lo si waju ko to darugo e wa won onimo nipa aye gan to te yan ba wo se ijoba nigba kekere to wo se le nigba kekere to ba ti wa lo de di odun ti won fe ko lo ta ta bi ese o da gbe na ma nlo to ba ti wa lo won a ma sanwo pe awon la won lo asiko re titi nigba to fi di pe o la lafia ti sise mo won a ma fo lowo ya pension o ma fo lowo pension o pe o si wa ma fe le jeun to ra si ko won a le lo mo tori bo ti darugo service de o le work da bi alarama wa tun wa recruit awon to jodo mi nigba ti wo ba ri taya won ma fe lo mi replace re won ma fe mi replace re taye no ni teyan gba commission teyan ba lo odo re ti bi to olohun commission to ba allow fun yo ju ta awon yen fun olohun o gba commission lodo olohun o tun wa ri odo olohun pe o lo odo re ti bi to olohun to ya na bi so pe elu odo yi si waju ke to di arugbo opolopo awon ti wa ni ko lu odo won awon ti won ba soro gba kere pe lagbaya ma waste time re lo sibi to da lo bi keko ko le ba la jafani eko abi ko lo bi kose kan ko le ba se kini kan opolopo won ti o gboran gba na ise ti won yan lo di gba re ti won se na para bi e pelu mi e ma ri baba 60 won ma de o ma gbe quarter baba 60 won ma de o security e gbe o ma re igba ti o lu odo re daada nipa ataye won fi se wo si lo ti o ba lo sibi to olodun lo wa sofo ju lo fo gidi ni o kọlọba ji asofo to ara bi gba pe to asiko to le si to lohun gba lowo re na asiko odo ko wa lo sibi to lohun si waju ko to di arugbo elekeji gba to lalafia se hatu ka kobla sakobeka lo si waju ko to di eni ti aisan yo se ko ru ade ba to gule aisan laisan awon eyan ke be de pe ni agbalagba ti so won de ni ti o lalafia mi ti o ba lo alafia re un se mo pe yo ma je balejo bufo ni pe ah igba to se la alafia to ye ko won lo won o se kede won lo gida ka qabla fakrika igba to lo ni ko lo lo ko roro lo si waju ki owo to di ko to tan ke se be lo bi se nrowo nigba to wa lo me kede o ba rowo lagbalagba tori gbogbo to fi ko jo gba e kere ye ko ni dabi mo opportunity to ri ngba na o ni ri mo mele mele oru e ni sele nu aye nisin te pa pa en te wo ye o ti control million ri o ikala gbonu radio la re nisin e ti won fi baalu gbe kaaki baalu gbe kaaki to to so ma president lo wa de to wa ntoro abelo subhanahu wa ta'ala gbogbo awon to ti sele sibe olomo saba mo saba tun ale ran olohun ko ba da o la pada fun o ko a to di pe wo do wa to si biyanju lu oro re sibi to lo si waju ko to da line si waju ko to do lo si anabi o to da ka anabi to ma pe faradika qabla shukulika ba to rayi lo si bi to olohun si waju ka iroju arayo to di wa bo elekarun o wa ni hayataka qabla mautika ba to wa laye lo si bi to olohun si waju ko to di oku o to de ti o ni si laye mo mara arun yi ta ba di mo dada ta si nlo yi tuma si pe yan ti mura le ti waju si waju ki ko to de ni awon oda abayo ta le fi pese ile fun ku o la fe so fun awon ala oko al muhafazatu ala maftarada allah subhanahu wa ta'ala ala al muslim ki o ma so in to lo ti tori e da wa muslimi to si loran eyan fun wa o je dere fun mo diyan ko ma mura le de ku pelu ko ma so awon ore eyan olohun to pa dedede a lori kini awon ore eyan olohun as-salatu irun wa zakatu kama yo zakat wal hajj kama lo se hajj wa sawm ramadan kasi ma gba ramadan e to wa jona yan fun aleyi awon yo to je tolohun wa ya bagi ala al muslim an yattabi sunnata nabiyina muhammad sallallahu alaihi wasallam o to je da muslim kama tali sunna nabi fi jamil aqwal no ro eru ta ma so wal afal atawa kataba ma shi ama tali nabi muhammad sallallahu alaihi wasallam eleyi ni tumo si pe afi morale di
iku aya to pa la se pe ka ma kirun le ni to fi mura le ni ku inu suratu bakara aya 43 olodun ya yo le ni na olodun wa aqimus sala olodun ya pe yoluwa ko dodo e ma kirun e ma wa atu zakat e ma yo zakat wa rak'u ma arraqiin e ma ruku pelu awon e dodo ti won ruku ninu aya mi suratu bakara 238 olodun e ma so asiko run le ni ti o ma ki be de ni ra ni gbugun e si ma duro siwaju olodun lẹ́yìn tí ó dùn tọ́. Inú Surat Bakara 183, Ọlọ́run bá ń sọ fún wa pé apẹ̀ yìí olùgbàgbọ́ òdodo, a ti ṣe àwẹ̀ ọlọ́run èèyàn fún yín gẹ́gẹ́ bá ti sí lọ́rùn ìfáwọn tó ti síwájú yín kẹlẹ́bà ìbẹ̀rù Ọlọ́run. Inú Surat Ali Imran 97, Ọlọ́run ní àṣẹ ni látọ̀dọ̀ Ọlọ́run fáwọn èèyàn pé ká máa lọ sí ilé Ọlọ́run fẹni tí ó bá ní kápá. Ẹni yóò tó bá ní kápá tó wá sá ìmúre sọ́dọ̀ Ọlọ́run tí ò lọ Mẹ́kà tí ò lọ bẹ̀lẹ̀ Ọlọ́run fa inna Allaha ghaniyyun 'anil 'alamin. Ọba tó ya pa àṣẹ rẹ ọba tó rọrọ tayọ jíbẹ lọwọ ẹ dá ni ìsọ ọlọrun lọ fẹ lọ fún ara rẹ lọ lọ fún ìtọrẹ ẹsẹ tó gbà níbi tó ń lọ yẹn ta ló ní ọlọrun ni ọlọrun wá ní òṣè kan kọjá kó ṣètò ọlọrun ọpadà bára rẹ níbi tọlọrun ọba àlekè ọlọrun fẹ ni kọlọ ọmọ ṣàṣàdọ àkóṣe wálẹ tí ó lò lọ tí ó lè máa lọ ní ọlọrun ní gbogbo ìgbà. Now, ẹlẹ́kejì òun náà ni al-ikhtharu min dhikril maut. Lára àwọn ọ̀nà àbáyọ tá a lè fi múra lẹ̀ lékún ọ̀nà ni kéèyàn jẹni tí ó máa pọ̀ nírántí ikú ní gbogbo ìgbà. Bó la ṣe lè rántí ikú àbí bó la ṣe máa rántí ikú? Àdísì kan bẹ tí àfàwà Anas ọmọ Málíkì gbà kọ́lọ́ba yọrùn sí. Ó ní ànábì sọ́lá àṣọ pé kóńtù nà háì tún kún àzìyára tìlù kùbùr. Ànábì ní nígbà kan mo kọ̀ fún yín pé kẹ́ yín lọ máa bẹ sẹ́mẹ́ntìrì wò kẹ́ yín lọ máa bẹ tí òkú wò. Ṣùgbọ́n mo tó ti wá payín láṣẹ pé ẹ lọ máa bẹ̀ wò. Kí ni ó máa ṣe láǹfààní fún ìdẹ́bà lọ bẹ̀ wò? Fàínà ò yọ̀rọ̀ kìlìkọ́lù yóò jẹ́ kí ọkàn yín ọmọ wárìrì. Yóò kẹ́mi yẹn máa fà sí pé àwọn tó wà mí ìhò náà bọ̀ àdára wọn jọ kàn. Ìbẹ̀rù ọlọ́run máa ṣe kí ni? Yóò máa wà lọ́kàn rẹ. Wàtẹ́ni mẹ́wùlà àìn ojú rẹ yóò máa wà mí pé ẹjọ́ tó ń lọ́mọ ti wà mí ẹjọ́ tó ń bímọ ti wà mí ìjọ lòun náà wà bẹ́ẹ̀. Ìkánú àwọn àfa ó ní àmúrù alàlìmọ́kọ́ọ́bì ríkù làhíní. Ó ní gbogbo ìgbà ló máa kọjá mi sẹ́mẹ́ntì ló máa kọjá ń bẹ̀. Ó lóun wá máa wò pé ìgbà wo gan-an ni tòun ó yà ibo ni wọ́n sin òun sí. Onírònú ni máa bá wọn pé báwọn kan ló ní sáré àwọn kan ló lórí ìròyìn. Ibo wọ́n sin òun sí ibo lòun ó kù sí ibo láàyè tòun. Fàlàm Ádìrí ibi ayé àrùn ní kọ́bùrì. Ibo ni ilẹ̀ tóun ọ̀ tàn sí. Tíba ti ní tàwọn kan ẹjọ́ tí ìkú sósì bẹ̀rẹ̀ bí wọ́n sì sí. Onírònú wọn máa ń bá wọn ní gbogbo ìgbà. Adébí ni ẹ lọ máa ń bẹ sàárè torí pé yóò jẹ́ kí ọkàn yín ó máa fà mọ́ Ọlọ́run. Yóò jẹ́ kẹ́mi yín ó máa wárí ni pé ọkàn ń bọ̀ tó ná ọ dàbí. Ẹ̀gbọ́n táwọn Yorùbá wí wọ́n ní àbẹ̀gbé ládàá ní ìgbà tàbá kú tẹ̀. Ọjọ́ ẹ bá wa gbé ẹ bá subhanallah. Ìwọ tẹ pé bó ṣe wọ ló ṣe ń ṣe rẹ ọ wà dé ìwọ tó ń raṣọ fúnra rẹ wọn ò raṣọ fún ọjọ náà ni ìwọ tó ń wẹ fúnra rẹ wọn wẹ fún ọjọ náà ni. Ẹni tí ò lè fọ́ kàn ọ nígbà tó wà láyé dé àfọ́ kàn Ọlọ́run pẹ́ sàṣàánú ẹni kọ̀ọ̀kan wà. Adébí ni yóò jẹ́ kẹ ọkàn yín ọmọ fàmọ́ lọ yóò jẹ́ mi yín ọmọ wárìrì yóò jẹ́ kọ́kàn yín ọmọ gbà pé yín bọ̀ ọjọ́ kan ojú yóò tún wá máa dá mi. Wàtò dá kírun kó mo là àfẹ́ra yóò tún wáyé kẹ́yìn ní ọmọ rẹ̀ tí ọjọ́ gbé dàlùkẹ́ àmọ́. Àmọ́ Adébí ni wàhálà takúlù hijira tẹ́ bá ti wá dé sáré ẹ máa sọ̀rọ̀ tí ò dá o. Ọ̀rọ̀ tí Ọlọ́run ò fẹ́ ẹ máa sọ o. Ọ̀rọ̀ tó dá ni ẹ máa sọ o. Olórí igun yẹn náà ni ó lọ sẹ́mẹ́ntì náà ni ó máa wí ikú. Kódà kó bá jẹ olúgbàgbọ́ òdodo kan ẹ̀rọ ọ̀bà mo rántí níjọ́ kan a gbé òkú kan lọ sí sẹ́mẹ́ntì. Bẹ́ẹ̀ ò tí ẹ̀fẹ́ rántí Ọlọ́run jọ náà yọ rántí Ọlọ́run ẹni tá a gbé lọ ti lé 100. Ó ti lé 100 years ó ti rọ́mọ ọmọ. Kódà kan tí yáyà tó tọrọ pé kọ́lọ́run ó ṣe tí ó tètè ṣe Ọlọ́run padà sí kó tó kù láyé. Kí ni wọ́n fẹ́ pàrọ̀ ni pé ibi táwọn àti ń wọlé ni wọn á gbé ẹnìkan dé wọn ní fúnra ẹ náà lọ jáde pẹlú ọkadà rẹ o lọkọkọ lu ni ọwọlé níyàwó ń wa mi lọmọ ń wa mi ọdọ ni. Sẹ́yìn pé yóò ti ẹ̀fẹ́ rántí Ọlọ́run gan ọwọ́ tí ń ṣẹlẹ̀ gan ó ti jẹ́ ìrántí pé ẹ̀yin ń donú pé àgbàlagbà yín ó kò láyé pé Ọlọ́run ṣe wo. Àwọn tí wàá banú jẹ́ ńkọ́ ìyẹn náà máa fi rọra ẹ̀ pé tọ ibẹ̀ nìkan lọ jáde tí ọ̀wọ́lé àtijọ́ àti ibi ló sì wá lọ. Subhanallah.
àǹfààní tí mẹ́mí ká lọ máa bẹ ìtẹ́wó nìyẹn. Àfọwà bí òrèlà gbà dísì kan náà wà kọ́lọ́ bá yọnu sí wọn. Wọ́n ní àná sọ pé ákìrú mi níkiri ha ní mi làzàt. Àdẹ́bì ni ẹ̀jẹ̀ mi tí ó mọ pọ̀lẹ́ ni tí ó mọ rántí ìdí fọ́lé adùn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tọ́lọ́ba ti sàánú ọdún ayé wìn ìrántí péjọ kan ń bọ̀ táwọn kù nígbàdùn. Ìkánú àwọn àfáà tó ti lọ. Wọ́n ní ó kọ́ ilé kan ilé wa tóbi gbogbo èèyàn kí wọ́n ń yọ̀. Wọ́n á ní káfá àgbà kan wá sí wáàsí fún. Àfáà wa ń kọ ní jọ́nà pé a máa bò yóò tún ká fi dún ní àfáà wá sí àtún. Fàlẹ́ ìtakọ̀ búraka bá dàbí mọ́ ti yẹ tẹ́sí o. A rí iye pé ẹkọ́ lé gbogbo èèyàn sì ń kíyún kó oríire. Ṣùgbọ́n tí ó jẹ ní ààyè níwájú Ọlọ́run tí ó gbà yín láàyè nù sàárè tí ó sọ yín dẹni ẹni ìgbádùn sàárè ẹ̀ẹ̀kọ́ sínú ilé yìí. Wọ́n ní jọ́nà lé ẹni sì ń bàjẹ́ pé ohun ayé lásán lòun náà kí òun kó oríire rẹ̀. Ìdí ó sọ di ẹni tí ó gbà òun láàyè nù sàárè òun ò tí ì kọ̀. Káwa ayé lónìí ìsìn ibi Ọlọ́run sàánú ẹlòmíì dénú ayé. Yọ máa kalé kìíní, yọ máa kalé méjì, yọ máa kalé mẹ́ta. Ẹ wá bílé rè pé léwo lọ́kọ́ fọ́lọ́run kó tó kú láyé. Tẹ́lẹ̀ bá tó wá kọ́lé fọ́lọ́run ilé tí ò ju bíi ilé ikú báyìí lọ. Ó sì fi bíi 3+ kọ́lé, ó fi 4+ kọ́lé, sásán wọn pínlẹ̀ òní ilé rẹ ni. Ìdí yẹn bá fọwọ́ ara rẹ̀ sí fọ́lọ́run kó tó kú láyé ní ọmọ ìjẹ́lé fún yẹn. Kọ̀ wá sọ́gà ilé tọ́lọ́ cherisi lọ́dọ̀ ẹ̀dá téèyàn lè kọ́ fún tí ó dì fi nílé lọ́dọ̀ rẹ̀ tójú kéèyàn kọ́ máa sí lọ. Ìyẹn làwọn aláró á mú níṣẹ́. Kódà gan wọn jámọ̀ pẹ̀lú omi tí ó bá ti kọ̀ máa sínú wọn kò wá kó ti ṣiṣẹ́ rí. Káwọn wáyé lónìí ìsìn ọgọrọ wa lè ha kún mọ̀ta káfùrọ̀ hátà sórí tó fẹ́lẹ́ máa kọ́ ìbíra. Àwọn adáadáa yìí tí ò ní wúlò fún wájú Ọlọ́run là ń kó sẹ́mì ọ̀dọ̀ wa o. Àdẹ́bí ni ẹ̀jẹ̀ ni tí ó pọ̀ lẹ́ni tí ó máa rántí ìtì máa fọ́ ilé adùn. Ẹlẹ́kẹta nínú àwọn ọ̀nà àbáyọ tá a lè gbà máa fi múra lẹ̀ dínkù. Òun náà ni àlè ìsìn ìdáàdù lè mọ́t bí táwọn bá ti sọ ọ́ nìkan. Òun náà ni kéèyàn jẹ́ni tí ó máa ronúpìwàdà níbi gbogbo àwọn àṣìṣe. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì ó ti lukùn Ọlọ́run gan-an. Bóyá Ọlọ́run wá sàánú rẹ̀ wá rà fáà kan sí wáàsí fún ọwọ́ ara ti gbé ọjọ́ kan mẹ́gbọ́n tó wọ́n pàdé Ọlọ́run. Ọwọ́ túnbá ọwọ́ ronúpìwàdà. Nínú àánú Ọlọ́run ó lè lé Ọlọ́run balẹ̀ ni tí Ọlọ́run yọnu sí. Àwọn àfáà wọn ní ọjọ́ dandan fún Mùsùlùmí. Kó múra lẹ̀dí kú pẹ̀lú omi máa túnbá kó sì máa sọ mí máa ṣe àwọn ọ̀ràn yẹn Ọlọ́run kó sì máa tẹ̀lé Sunnah Nabi Muhammad. Ọlọ́run bá àlékí ọlá sọ Fadal Kurani ní Súrátù Tahrim àyà 8 àyà 8. Ọlọ́run ní apẹ̀yìn olùgbàgbọ́ òdodo ẹ máa túnbá lọ sọ́dọ̀ Ọlọ́run ní túnbá tọ́mọ́. Látara túnbá tẹ bá túnbá yìí Ọlọ́run bá àlékí ọlá yóò sàánú ilé tí ó máa pàṣẹ yín rẹ tí ó sì fi yín kó sínú àlìjẹ́ndà èyí tí àwọn akéré máa dùn tí ó máa sàn lábẹ́ rẹ̀. Ní ọjọ́ tọ́lọ́run ní dojú ti ànẹ́bí àtàwọn olùgbàgbọ́ òdodo tí wọ́n gbọ́lọ́ gbọ́ lára ànẹ́bí ìmọ́lẹ̀ Ọlọ́run yóò máa lọ níwájú wọn yóò máa lọ lẹ́yìn wọn. Ó tó a máa sọ fọ́lọ́run pé Ọlọ́run wọ́n sà pé ìmọ́lẹ̀ fún wa kò sì foríjì wa torí Ọlọ́run lọ kápá lórí gbogbo nǹkan. Kí túbẹ̀yìn tó wá lè di àtẹ̀wọ́gbà níwájú Ọlọ́run ká lọ́ọ́ bá ń túbá lórí ibi tó kù sí àwọn méjì ẹ̀mọ kan ń bẹ táwọn àfa sọ lórí ẹ̀. Aláọ̀kọ́ àyà kìlẹ̀ àdèlè máa sùyà in tó ń ṣe tí ọ̀dà ọkọ̀ọ̀kọ́ yọwọ́ yọsẹ̀ mẹ́ kò ní í ṣe mọ́ ẹlòmíì yóò lóun òbú tí mọ́ tó bá tún wá lòdì tó bá tún sáfù wọn lọ tí yóò ní tí òun búgùn kan bẹ̀ ti mẹ́wàá lóun máa mu tẹ́lẹ̀ ò tí tù bá òun láti yọwọ́ yọsẹ̀ mẹ́ òun láti sọ́ra mẹ́. Ẹlẹ́kejì ọ́ sàbámà lórí tó ti ṣe tí ọ̀dà. Ẹlẹ́kẹta wá ni pé àyà àzìmá aláyà ọ̀dà ilé ìhà àbàdà ọ́ wàá pinnu pé lókun ìgbà tó bá ti wà láyé tó sì ń sẹ̀mí òní ṣe kéde òní padà síbẹ̀. Àpẹẹrẹ dábìí wàá mọ̀ kọ́ lọ́gbà tuntun bá ẹrú òun náà ní pé ní láyé ìgbà tó ti pinnu tó ti yọwọ́ yọsẹ̀ kúrò mẹ́rin tó sì sọ pé òní padà bẹ̀ mẹ́rin yóò wà dún ní máṣe rí ní ṣíṣe. Iṣẹ́ rí ní ọmọ ṣe lọ́sàn-án òní ọmọ ṣe lóru táwọn èèyàn náà ó sì rí lórí rẹ̀ yóò tún wá jẹ́ni tí ó pọ̀ lẹ́ni tí ó máa tọrọ àforíjì tí ó sì máa ṣàdúà tí ó sì ní rìn bébè tó lè mú súnmọ́ bí ẹsẹ̀. Ẹlẹ́kẹrin husnul dhann bi llahi inda al maut ohun tó lè jẹ́ tí téèyàn fi múra lẹ̀ dínkù òun náà ni kéèyàn máa dábàá rí pẹ̀lú Ọlọ́run nígbà tí àsìkò bá tó. Ànẹ́bí sallallahu alayhi wa sallam wọ́n sọ fún anú àdìsí ti Jábìr ọmọ Abdullahi al-Ansari ó lóun gbọ́ létí ànẹ́bí sàṣà sọ́ra ẹ̀ pé gbọ́dọ̀ ẹnìkan kánú yóò gbọ́dọ̀ jáde kúrò láyé àfikọ́jẹ́ni tí ó máa dábàá dáadáa pẹ̀lú Ọlọ́run bá àdékè ọlá.
inu hadisi mi anabi sallallahu alaihi wasallam pe olodun ana inda dhanni abdi olodun mo nbe pelu eru nigba to ba daba pelu mi to ba daba ri olodun mo be pelu re to ba si daba bu pelu re yo ma be pelu re anabi wa le fali ya dhunnu bi ma sha olodun to ba wi ni ma daba pelu mi musumbo ma daba ri si olodun especially nigba ti asiko ba ti sunmo ma daba daada si ra re ko si sise to fi daba daada fun ara re lara awon ona ta gba morale deku o ele karun o na ni ale istidadu lil maut bi dhikri adhabil qabr iye bodo ma ranti pe ibi kan ma be ti won gbe o si legba to ba ku tan ti se sare inu le o awon eya ti be be iye bodo ma ranti re te ba lo ka se bura daada se bura nabi daud e ti won se yen ni ta ko jonde o salaye nipa sare fun wa iye bodo ma ranti ya sare igbadun be atijo wo gbe adide atijo ta koja lori asiroti atijo to kaliku gba wi se re atijo to lo won susun won se fun kaluku iye bodo ma ranti awon kan yen ati pe ta nabi o se ati alijanna ati na iye bodo ma ranti re ati to lo ba ni ko la pale se ile fo ba alijanna ati na iye bodo ma ranti iye bodo ma ka nipa re tori pe ojo na ojo to lagbara ni olorun gbogbo e di o to lo ba ni ko sun ari o tesun wa si bi yonu olorun si bolorun se fe o nto ni o ma be ninu se mi te lohun yonu si ninu se mi dundun ninu se mi eni to lohun yonu olorun o nto ma be ninu se mi to lohun yonu si olorun e wa ri eni ti sun ari ba fu yenjo na ah inu ya buku inu binu olorun to o gun lesi ko lohun ma ja wa ni to lohun ba le kola ti yo binu si tori wo yo da so yi ojo nla ni iye gbọdọ ma ranti e olodun ni ojo ta so yi a di enu omodiyan a ni ji o le soro owo owo ma soro ese owo ma jeri ta ba fi si ko to wa di jo na iye gbọdọ ma ranti ijo sele ni jo na inu oro ti awon erere ti won so fun wa ko lo mo sa ba yo lo si wa won ni musulumi o gbọdọ ma ranti iku o si gbọdọ ma ranti ijo to sele leyin ku pelu ko lo ma ka oro oloro olohun atora nabi wa muhammad sallallahu alaihi wasallam tori pe idin je wariri iku idin je idera ku eda fe eda ko yo di wa ba wa lejo kan dem laro da ta le gba fun fi morale de iku o da ni sakaratul maut fil qur'an wa sunna mi qur'ani gan se pe ku fun ati won rira ku abodo lo ma yoju inu oro olohun ati oro adabi wa muhammad sallallahu alaihi wasallam olohun so nu suratu ali baraya 185 olohun gbogbo ti mi lo soke ti mi lo sibe ni oku olohun a wa fun kaluku lesan se to ba se nijo gbe de alikiyama eni olohun ba saanu to mu ti ojo wona to guri re ko ti ojo wona to wa fi salije na olodun ni to lo ma jere o e lo ma pe gbogbo semi de yan la semi laye semi ta je ni ninu aya mi olodun ba ri ko la so pe wa ja'at sakratul maut bil haqq dhalika ma kunta minhu tahid olodun e lo ma pe ihurira ku yóò di wá bá ọmọnìyàn lódodo ọlọ́ni eléyìí igangan lọ́mọnìyàn ń sá fún síwájú tẹ́lẹ̀ ádámà kó tàtẹ̀ fírù mí ni fàkọ̀já fàlámù hídà wàlà mẹ́nẹ́ẹ̀sì tó bá sì ti dé kò sì fi dé ẹ̀mẹ́ sá lọ ẹni kú bá sálámà sí báyìí ìdókùn ní sákàrà tó lè mọ̀ tí tó nígbà níbo wa muhammad sallallahu alayhi wa sallam nígbà tí ó gan rí ikú báyìí anabi gan sallallahu alaihi wasallam ojo na na la nabi ko laye afa wa bukhari lo gba disi wa woni ya aisha ko lo ba yonusi woni ya aisha wa so pe tori pe yara ya aisha la nabi wa nigba ta si ko uto nigba ta nabi saisan anabi toro lodo awon yawo re pe ki mo pe ka ma gbe won lo si yara ya aisha radiyallahu anha nigba ti anabi wa wa nu yara ya aisha ta si ko uto anabi ni ka bo gbi omi kan
nigba ti sakara tu le moji ti ku salama sana bi to je kana bi o ma pasiko ti to anabi wa fo kan bi bayi wa fi bara bayi anabi o fo kan bi bayi iwa fi bo ju re bayi anabi fi bo ju re bayi anabi wa so pe ala inna lil mauti sakarat ninu hadisi mi anabi de la ilaha illa allah inna lil maut sakarat anabi de ah yorira ku idira ku o ma lagbara a to wa ri nu akole pe to di bi o se lagbara to fa nabi sallallahu alaihi wasallam to se je pa nabi ri bi ku se ri tori pe sakaratul maut e da ko de salaye fun yan laye ko ye si ma bo se ri tori pe to ba kan ko ni so gankan mo o ti lo de niyan ti o ba si ti kan yan o si di e re so nipa re e ta ba nabi se se la nso yi anabi fo ko mi fi boju re fi wo oju re wale ibi to lagbara de pẹ̀tí lábẹ́bà ni pé bó ṣe wá le tó fàdẹ̀bí náà jọ náà tẹ́gbàdẹ̀bí ò bá ṣúrú ẹ̀ rẹ̀ àfijọ́ tó dé wá bá àdẹ́bí ò yẹ kòkòlẹ́ tó tún bẹ́ lọ́jọ́ náà fáwà ní ọmọ rẹ̀ àdẹ́bí ní rẹ̀ ọlọ́run bó yẹ pé bí ṣe máa rí rè téèyàn bá fẹ́ jáde kúrò láyé bí yóò ṣe máa rí bí sàkàràtù ni mo ti ṣe rí àdẹ́bá ní rẹ̀ ọlọ́run fẹ́ kìlì sàkàràtì tó mò ń fi kún ìnira tí máa ṣẹlẹ̀ síyàn béèyàn ṣe máa kú tó mò ń fi kún nítorí òfin sọ pé ọmọ mi kò ní pé wàháfì sàkàràtì ọmọdé gbogbo àlùmọ àwọn tí ó bá máa kú lẹyìn ohun mẹjì wọn orí nira tó báyìí mọ dénira wọn kù àdẹbí tọrọ bẹẹ sọlọlá àlẹọsẹlá ibi tí ẹlòmíì ò ní ti rojú ráyè ẹnì kankan àdẹbí tó rojú ráyè táwọn ìjọ rẹ jọ náà àdẹbí tó tọrọ fún àjọ náà pé rí ọlọrun háfì sàkàràtì ọmọdé mẹjì kí ìnira ikú ìhúnríra kú àwọn àlùmọ àwọn mẹjì ó lé mọ dínkù wá fi kún tó lẹni tí tí yóò fi pọ̀ sọlọ́lá àlẹ́ọ̀sálà kọ́ ló mọ́ sábà kẹ́ àdẹ́bíwá sọlọ́lá àlẹ́ọ̀sálà àti àwọn aráalé rẹ̀ àti àwọn sọ̀hábà rẹ̀. Náà àwọn sálàm sọ̀lẹ́hìn wọ́n sọ̀rọ̀ wọ́n pọ̀ tí wọ́n sọ̀rọ̀ lórí ikú ṣùgbọ́n a sọ díẹ̀ nínú wọn torí ìjọba àsìkò. Àfọ́ Ọmọ́rú bin al-Khattab kọ́ ló bá yẹnu sí i. Òun sọ fún Kábùlì Akbar oníyà Kab Hadathana Adil Mout onírẹ̀ Kab ṣàlàyé fún wa nípa bí kú ṣe rí. Kab sọ pé èrè aláṣẹ mòmìnì ó ní ikú ọdọ ẹ̀gẹ́ bí igi ẹlẹ́gun kan ní tẹ́ pé ẹ̀gún tí ń bẹ́ẹ̀ ẹ̀gún tó lágbára ni. Tí wọ́n á mú ẹ̀gún yìí tí wọ́n wá kìbọn ẹnu ọmọnìyàn pé kọ́mọdé ọmọ ẹ jẹ́ ẹ̀hún bí nǹkan ó ṣe ṣe. Ìkádùn àwọn sálà wọ́n béèrè nípa pé bó ló ṣe rí nira kú sí. Ó nira kú ọdọ ẹ̀gẹ́ gbà téèyàn lọ gbé odidi irin irindami máa ń pàkọ́. Téèyàn á gbé ka iná tó wá pán téèyàn wá mú ẹyẹ kékeré tí wọn fi wọnú rẹ ẹwọ bí nǹkan ó ṣe ṣe ẹyẹ kó tó di pé yóò kù gan. Àfa wa Ali kọlọba ẹnu sí i ó ní kí èèyàn lọ jagun kí wọn sáàyàn pa kán sáàyàn kán máa géèyàn báyìí ó ní ìyẹn òun ó rọrùn. Kódà gan wọ́n ní kán sáyàn sẹ́yìn alì kọlọ́ba irun sí i wọ́n ní kán sáyàn nígbà ẹgbẹ̀rún kó jẹ́ pé ìgbà 1000 ń géèyàn báyìí wọ́n géèyàn báyìí wọ́n ní tó ti bẹ́ẹ̀ náà kò tí ì tó nira kù kán mú àdá tó ń báyìí kán máa sáyàn kéèyàn lójú ọkọ̀ ká sáyàn wọ́n á jẹ́ pé 1000 wọ́n sáyàn wọ́n ní tó ti bẹ́ẹ̀ náà kò tí ì rọrùn tó ìnira kù. So ibi tí ikú le dé ju bí èyàn ṣe lérò rẹ lọ kọlọmọ sàṣà náà kó ṣe ikú nírọrùn fún wa ọlá aláìláìlá ọlá aháyún ni kọyún ọlá aláháúlà wà láàkú wọta ilà abìlà. Náà tábádíkà wá sọ̀rọ̀ nípa ìmúralẹ̀ dínkù kò sí déèyàn lè fi ìmúralẹ̀ dínkù tó ju kéèyàn máa ṣe tọ́lọ́run àtànẹ́bí fẹ́ lọ kéèyàn sì máa sọ ẹnu àlọ́ ọlọ́run kéèyàn sì máa jìnnà sí mọ́sí ọlọ́run. Tàbádìkà sọ nípa ṣùsùnlẹ̀ káàtìmọ̀ ìdánpẹ̀ ní ṣùsùnlẹ̀ káàtìmọ̀ ni àtúbọ̀tán rí abẹ́nà ṣùgbọ́n wa tààlà kó fi àwa àti yí kó fi àsìkò gẹ àtúbọ̀tán rí. Ètò wọn ń pè ní àtúbọ̀tán rí òun náà ni kí ọlọ́run bá lékè ọlá kó sàánú wa kó jẹ́ kí a lè túbá kó níbi àwọn nǹkan tí ọ̀dà kó sì dojú wa kọ ibi tọ́lọ́run bá lékè ọlá fẹ́ àtàwọn sí olóore eléyìí ni wọ́n máa túmọ̀ sí pé èèyàn ní àtúbọ̀tán rí. Láàdé èèyàn bile láti mọ̀tán ẹ ló pàtẹ́ èèyàn bá ti ṣe tọ́lọ́run fẹ́ tó sì jìnnà sí ìtọ́lọ́run ọ̀fẹ́ àkọ́kọ́ mbẹ̀ ni kéèyàn máa ṣàdúrà. Ẹwà níbi wa Yusuf aleyhisalatu wasalam nígbà tí ọlọ́run bá àlékè ọlá tó ṣe dọ́fẹ́ fún tán ó ní rọ́bì kọ́dí àtẹ́ ìta ní ìmílẹ̀ ìmúlẹ̀ ó ní rí ọlọ́run ó ti fún mi ní ọlá
lola to je pe teyan ba bere ola ko ju ba na lo wa alamtani mi ta'wil al ahadith o fi mami kari nkan ka so nipa re ka tumo ala o fi mami fatir as-samawati wal ard wa lo da sama ati le mejeje anta waliyi fi dunya iwo lo mojo gba ba wala yi te ba tun ko laye na wala lo mo tun ba mojo to mi tawafani musliman anabi ya yusuf o dire olohun pa mi ni muslimi wa al hikni bi salihin ti je ke wu adudu awon awujo awon ni re o wa jaba do hadith pe anabi sallallahu alaihi wasallam ẹni tó sẹ́yí pé ọlọ́run ti forí ẹsẹ̀ tó sẹ̀ síwájú ti àti ètò tó pọ̀ ara máa sẹ̀. Ànábí ọ̀yẹ̀ kò gbò lẹ́ni tí máa bẹ lọ́hùn kí ọlọ́run bá lè kí ọlá kó fi ẹsẹ̀ ẹ̀hún kó fi ọkàn ọ̀hún rinlẹ̀ lórí ìmọ̀ tẹ̀ láti ọlọ́run. Àfọwà tírímìsì lọ́gbà ní síwá látọ̀dọ̀ adẹ́sẹ̀ ọmọ máa ní kọlọ́ bá yọ sí. Wọ́n ní ànábí sọ̀lá yìí máa ń sọ fọ́lọ́ pé Allahumma ya muqallibal al qulub thabbit qalbi ala dinik. Ìyẹn ọlọ́run tó ní kápá yí ọkàn ẹ pé wọn lóbi ọba wò lọ máa darí ẹmí sí lọ máa darí ọkàn sí fi ẹ ọkàn mi rinlẹ lórí ìtẹlásẹ rẹ wọn bí ànábì sọ sọnà lérè pé àmẹn nàbì síbọ gbọlọ gbọ ntí wọn náà sọ fún agbọlọ ń sọ àwa náà ń gbà gbọ lára rẹ nítorí ó sì mú wa náà a gbà pé ọrọ ọlọrun ni kí ló dé tó tó wá ń bẹrù ìlú jíṣẹ ọlọrun ànábì ní sẹẹmọ pé alámọrí wa ọkàn wa láàrin ìka méjì ọlọrun ló wà yóò kọ lébùhá kẹfà yàṣà ibi tó bá wù ní máa darí ẹ sí gbogbo torí pé bọ́lọ̀ sí fẹ́ràn àwọn tó kọ́ wọn àtẹ̀rà lẹ̀ kó wọn àjókòó tẹ́tẹ́rẹ́ pé kò sí problem àwa ti ga àti wà lókè ìtàwọn òpónú kan máa ń sọ ní ayé pé àwọn kankan bẹ tí ọ̀yẹ́ kọ́ máa sọ nípa wa pé kọ́ lọ́wọ́ yọnu sí wa ó ti yọnu sí wa so àwa ti wà ní òkè báyìí so tí wọ́n máa pera wọn ní tí wọ́n jẹ́ tí wọn máa ṣàfihàn tí wọn ò ní sọdọ ara wọn táwọn yóò tún wọn máa pè fún wọn náà tí wọn ò ní lè kọ ànábì ọlọrun tó ń bẹ lọhùnún yìí o kí ọlọmọ ṣàṣàánú wa o. Náà afọ àwa ìmọ̀mù náà wáyé kọ́lọ́mù ayọ́nu sí wọn wọ́n ní ìtumọ̀ àdìsí gbaná lọ́la ṣùgbọ́n wọn tàá lámù tà sọ́ọ̀rì fún ikú lóbi ìbáàdì yìí ọlọ́run bá lékè ọlá lọ́ba tí máa ń yí ọkàn alámọ̀rí ẹ̀dá tó yẹ pé bí ọba yí sí kò sẹ́ni tó lè pa láṣẹ pé kó yí kúrò bẹ́ẹ̀ bí ó ṣe pé láàrin ìka méjì rẹ ló wà ibi ọba wù ni máa ń yí sí afọ ibùdó sẹmíìn kọlọ bá yọrí sí wọn wọn lọlọtẹ fún mùsùlùmí kọ máa bẹ lọ ní gbogbo ìgbà pé kó fi ẹmí òun rinlẹ kó sì fi ọkàn rẹ rinlẹ lórí ìtẹláṣẹ ọlọrun torí pé ọkàn ọ jẹ ẹran kan nínú ara tẹ pé tó bá ti dá gbogbo sẹni ọ dá ẹni ọkàn ẹ bá dá ẹni ẹgbẹ ẹ bá mọ iṣẹ rẹ ọ mọ ẹni ọkàn ẹ bá dúdú kí ni ọsẹlẹ sí iṣẹ rẹ náà ṣe kíni yóò dúdú. Àwọn àpẹẹrẹ oláfíà mọ̀ pé ọmọnìyàn ó látúwọ̀ tán rí tó bá kú yóò gúnlẹ̀ rí òun náà ni anotuku bi shahada indal maut òun náà ni kọjá bó jẹ́ tọmọnìyàn ọba jáde kó láyé kó ní gbólóhùn láìlá ilàlá kó rí ṣe kíni kó rí wí abẹ́lọ́ subhanahu wa ta'ala kó jẹ́ káwa àti yóò kú lẹ́ni tí yóò wí láìlá ilàlá. Ànábì sọ́lá sáà sọ́ma pé máa ń ká ní àhírù kàlámì láìlá ilàlá dákọ̀lá àlìjáná ànábì ní ẹni yóò wù tó wáyé pé gbólóhùn tó sọ kán ayé rẹ òní láìlá ilàlá ànábì ní ohun tó ń ṣe kíni yóò wọ àlìjáná. Àlìmọ́tú fi lẹ́yìn láti lè jùmọ̀ òun náà ni kéèyàn ò kú láyé kọ́ jẹ́ òru jímọ̀. Àwọn àfà wọn ń ṣe wá lójú òkòrò pé téèyàn bá kú lóru jímọ̀ àbí ọ̀sán jímọ̀ ohun tó ń ṣe kíni yóò rí ọ̀nà ọlọ́run. Wọ́n ní àdìsẹ́ tí àfà wa abdullahi ọmọ amúrùbínú àá sí tọ́gbà wa ó ní ànábì sọ́lá àìsànà sọ́ma pé èyíkéyìí mùsùlùmí tó kú ní ọjọ́ jímọ̀ àbí òru jímọ̀ ọlọ́run bá lékè ọlá yóò là yóò sì sọ níbi ìnira inú sàárè. Lára àwọn nǹkan tí ó túmọ̀ sí pé èèyàn látúbọ̀ tán rí òun náà ni alist shahad fi sahatil kitab òun náà ni kéèyàn kú sójú ọ̀nà ọlọ́run bá lékè ọlá torí bọ́lá ọba àlékè ọlá sọ fún wa pé wàlá àtàṣàbánilẹ̀ lẹ́dí ìdàkútìlú fi sẹ́mi lílá àmúhàt ẹ máa ń lérò pé àwọn tí wọ́n pa sójú ọ̀nà ọlọ́run òkú ni wọ́n o bal ahyaun ọlọ́run ní àlàyé ni wọ́n ẹni tọ́lọ́ wọn máa yọnu sí nísìn wọn tọ́lọ́ wọn sì máa fún wọn ní jíjẹ mímu wọn ó máa dunnú pẹ̀lú tọ́lọ́ ọba àlékè ọlá tó ṣe fún wọn látara ọ̀rá rẹ̀ ọlọ́run sì máa fún wọn ní ròdùnú pẹ̀lú ibi tí yóò fi wọn kó sí nínú ọ̀kẹ́
yo si ma dun anu lori beyin won si ri pe alla khaufuna alaihim wala hum yahzanun ipa yo ni ma je ti won ni wa alaye ta ba si tun kuna eyin won ni daru won ni panu je won ni banu je anabi wa sallallahu alaihi wasallam won so fa ninu hadith ti madi karbi to gba wa o ni anabi sallallahu alaihi wasallam so ba pe li shahidi inda allah sittu khisal eni o ba ku soju ona olohun to ku soju ogun esin nkan mefa kan be tolohun fi ona re tolohun sa fi to fi sanu re alaqo yakfir lahu fi awwal dufatin lawko gba to ba ku bayi leni to ku soju ona olohun olohun ba ni ke olohun foriji olohun o yonu si olohun o se leni tolohun di foriji wa yujaru min adhabil qabr olohun o la ku ni bi ya saare yo la ku ni bi ya saare wa ya'manu min al-faza'i al-akbar ipa ya ojo gbede al-kiyama olohun fi lo kabale nbe wa yudo ala rasihi tajul waqar olohun o de ni ade orire to je ti no gold no diamond to je pe ade yi o lo ore ju aye ati din benu aye lo no ore tolohun to wa se fun e to ba bu se idin jona o na ni olohun o fi yo fi fun lobirin ni fife yo fe ninu arijanna 72 iyawo ni to je eleyinju ege so ile je esan ti olorun ba ni kiola ti osan fun e to ba kuku sehidi lara awon apere ti o ma tumo si pe eyan ni atubotan re o na ni al mautu gazi ya fi sabilillah ona ni ke yin oku leni to jagun soju ona olohun anabi ni inna shuhada ummati idhan laqadil awon to kuku soju ona olohun awon ali umma mi eyan die ni won man kutila fi sabilillah fa huwa shahid eni won pa soju ona olohun shahidu ni wa man mata fi sabilillah eni o ku soju ona olohun fun ara re shahidu na lo na wa man mata fi ta'un eni o je pe aisan abi igbona ti sele nu ilu abi ọlọrun ma je ki adanwo de ba nu ilu e wonu to sele lọrun isin eni o ba ku sinu re ona ku soju ona olohun mama mata fi batni fa huwa shahid eni o ku sinu bi alaboyun to ku abi o je pe aisan kan lo se to pa ninu iru eni na shahid na ni wal gariq shahid eni o teri sinu odo shahidi na luna awon shuhada won po gege ba won si salaye fun wa na aworan ta fi mo pe eyan lati wo ta re tori ijoba asiku ala oko awon opin na firaun inu awon to lati wo ta re lo wa ki le ri wa lori e o na loro olodun to so inu suratu shuhara ya 41 city day 51 olohun ni nigbati àwọn òpin ìdán kóra wọn jọ níwájú fìràwọn nígbà tí fìràwọn béèrè fún wọn pé kán kóra wọn jọ pé kán wá bóun fèsì ànẹ́bì musa pẹ̀lú àwọn nǹkan tó mú dání láwọn àmì àwọn yẹn wá ń bilére pé ṣé ẹsẹ̀ ń bẹ fún àwọn táwọn bá ń wí ní ànẹ́bì musa táwọn bá borí ó ní bẹ́ẹ̀ ni ó lẹ́ẹ̀ máa ń jẹ́ alásùnmọ́ àwọn ànẹ́bì musa wá sọ wọn pé ẹ ju ẹ̀dá gbogbo àwọn dán yín gbogbo àwọn òòsa yín ẹ jùlẹ̀ nígbà wá jùlẹ̀ àwọn sọ pé pẹ̀lú yọ̀ǹda fìràwọn àwọn ò borí ànẹ́bì musa wá ju tiẹ̀ lẹ̀ nígbà tó ń wá ju tiẹ̀ lẹ̀ tó ju ọ̀pá rẹ̀ lẹ̀ ọ̀pá rẹ̀ bẹ̀rẹ̀ sí máa ó bẹ̀rẹ̀ sí mi gbogbo dán wọn gbogbo nǹkan tí wọ́n ti dà àwọn òpin dán yóò ṣe méjì ṣe méjì gbólóhùn tí wọ́n sanjọ́ náà ni pé àmẹ́nà bìrọ́bìl àlẹ́bìn wọ́n kọ́ forí balẹ̀ wọ́n forí balẹ̀ fọlọ́ wọ́n wá sọ pé àwọn gbọ́ lọ́wọ́ ọba àlékí ọlá ọba tó dá gbogbo àgbà ńlá ayé ọba musa àtànẹ́bí wa harun mẹ́ta náà wá sọ fún pé ẹ ti gbọ́lọ́ gbọ́ síwájú kí n tó yọ̀ǹda fún yín gbogbo yín bẹ́ẹ̀ lẹ tó àtàgbà yín àtọmọ yín kiri tó pé mi ni mo fi dánmọ̀ yín òun ó fi ìyà tó nípa jẹ yín òun ó gé ọwọ́ yín òun ó gé ẹsẹ̀ yín gbogbo yín lòun ó kàn má gbèrè ébù àwọn ẹni yìí sọ fún fíráwọ̀ nàìjíríà pé ò nínira kankan tó lè fi kàn wá torí pé ọ̀dọ̀ ọlọ́run làwa dojúkọ àwa ń rankàn lọ́dọ̀ ọlọ́run kó forí gbogbo ẹ̀sẹ̀ táwa ti sẹ̀ kó forí ẹ̀jìn wá torí pé àwa tó wò yìí àwa gan ni àkọ́kọ́ ẹ̀ tó kọ́ bọ́ ọlọ́gbọ́
Kilaefa yon ni pe, awon ti yon jo piden fira o nan jone, ti yon pada gba folon lara nebi monsa, kabula abari jame pe, yon je 12,000. Wọ́n sì gbàtọ̀ ọlọ́run gbọ́ lẹ́sẹ̀kẹsẹ̀ látara àmì ọlọ́run tí wọ́n rí pé ọ̀pá lásán wọ́n júlẹ̀ ó sì bí gbogbo dáhùn gbé kalẹ̀ yìí láìláha ìlọ́lá. Ànẹ́bí sọ̀rọ̀ arákùnrin kan fún wa ìtí àfọwà àbí sẹ́yìn dẹ̀lẹ́ kódìrí tó gbà wá ẹni tó pa èèyàn 99 tó wá ń wá foríjì tó wá lórí àfáà kan tábà wá sọ pé kò lè rá foríjì ó sì pa ẹni náà ó jẹ́ 100. Wọ́n á júwe ẹnìkan fún pípẹ́ lọ sọ́dọ̀ ẹni náà pé àáfàá ni yóò rí àforíjì lọ́dọ̀ ẹni o. Nígbà tó tún lọ ọ̀dọ̀ ẹni wọ́n á júwe rẹ̀ sí ààyè kan tẹ́ pé tó bá débẹ̀ yóò rí àforíjì bẹ̀. Ibẹ̀ ni tí wọ́n lọ títán sádìbà. Àwọn mẹ̀láíkà ọlọ́run méjì kan wọ́n wá ń fà á. Mẹ̀láíkà kẹ́ ń fà á. Mẹ̀láíkà ìyá ọ̀ ń fà á. Ọlọ́run wa rán mẹ̀láíkà kan lọ sí wọn pé kí wọ́n wọ ẹsẹ̀ ibi tó ti ń bọ̀ àti ibi tó ń lọ. Eléyìí ni ó túmọ̀ sí ibi tí yóò dé sí. Ẹmọ́ àwọn àwọn ẹsẹ̀ rẹ̀ wọ́n wá rí pé ó ti súnmọ́ ibi tó ti fẹ́ẹ́ rà foríjì. Bí mẹ̀láíkà kẹsì gbé nìyẹn ló sì di ẹni tí ó rí ìyọnú Ọlọ́run. Eléyìí jẹ́ díẹ̀ nínú àpẹẹrẹ tá a fi mọ̀ pé èèyàn ṣe kéde èèyàn kú re èèyàn látùwọ̀tán re. Ọlọ́run wọ́n ṣáàyè ká ní àtúwọ̀tán re. Sóòlè káàtì mà tá bá ní àtúbọ̀tán bú ọlọ́run àbí mọ́jì ká látúbọ̀tán bú mọ́jì àgúnlẹ̀ síbi tí ọ̀dà o jẹ́ kí àtúbọ̀tán ó dà o. Òun náà ni kí ọmọnìyàn ó fojúrẹ́ náà tọlọ́run àbí ká sọ pé ní kí ọmọnìyàn ó kú lẹni tí ò ní rí gbólóhùn láìláìlà láwùí. Eléyìí gan ni ọ̀gá àtúbọ̀tán bú. Ìdá kánẹ̀ lè sáànù gẹ́rù mọ̀lítàzàmùn bìtọ́ àti là tó bá jẹ́ pọ́mọnìyàn kò tẹ̀ láti ọlọ́run wọ́n ní wá sí tọlọ́run kò dáhùn wọ́n ní wá tẹ̀ láti ànẹ́bì kò dáhùn kò sì tún bá síwájú kó tó kú irú àwọn yẹn ni ó ní àtúwọ̀tán bú. Àpẹẹrẹ tábí wá mọ̀ pé èèyàn ní àtúwọ̀tán bú òun náà ni àyẹ́ gilibà àlà kọ́lbí ìdá sàkàrà àti mọ́tì wà àwálì ìṣàkùn fìzà àti láìta àlà. Òun náà ni kọ́ jẹ́ pé bàtọ́ ọmọnìyàn fẹ́ kú kò sí tọlọ́run kò tẹ̀lé súnà nígbà muhammed. Ọwọ́ ajẹ́ni tí wọ́n ń ṣe èméjì nípa àtọlọ́run lẹ́ni tó ń takò àrọ àṣẹ ọlọ́run irú ẹni yẹn ìyá ọlọ́run ní ogun lẹ́sìn. Ẹlẹ́ẹ̀kejì òun náà nìkan jẹ́ pé kọ́mọnìyàn tó kú ìfẹ́ ayé ayòdòrédé ayé àdáadá ayé ńlókun lẹ́mì ju tọlọ́run lọ. Tọ́yẹ́ pé orí ẹ̀ náà lọ́ wá lo gbogbo ayé rẹ̀ sí gbọ́ wá kú dẹ́tọ̀ wá fẹ́ kú ọwá ní òun ronúpìwàdà irú ẹni yẹn kò lè rí ìyọnú ọlọ́run. Kọ́lọ́mọ́ ṣàṣàánú ẹnì kọ̀ọ̀kan wa. Kí wá ní ọ̀rọ̀ àwọn sálàf lórí àtúbọ̀tán ìbú kọ́lọ́mọ́ jẹ́ alátúbọ̀tán bò. Àfọ́n àṣùfẹ́yà náà sáórí kọ́lọ́mọ́ ayọ́nu sí. Wọ́n ní àkáàfù ànùsálíbal ìmẹ́n kọ́bla àyàmọ́t. Ó yẹ kọ́mọ ènìyàn máa páyà kí sálbù ìjákulẹ̀ ọmọ báyàn. Kí ọmọ ènìyàn gbọ́dọ̀ máa ṣọ́ra kí ìjákulẹ̀ ọmọ bá ìgbàgbọ́ rẹ̀ síwájú kó tó kú. Torí ẹni tí ìjákulẹ̀ bá ti lè bá ìgbàgbọ́ rẹ̀ kó tó kú. Tó sì wà kúlẹ̀ ni tí ìjákulẹ̀ bá ìgbàgbọ́ rẹ̀ lẹ́ni yẹn gan àtúbọ̀tán bú ni kọ́lọ́mọ́ jẹ́ kí àtúbọ̀tán bú ọba wa. Àfọ́ àsùkúyánu sáórí ó ní àkáàfọ̀ àni àkúnná fi ómìnì kìtàbí ṣèkìyà. Ó ní tí máa ń jẹ́ pàláyà fún ní gbogbo ìgbà ni pé kí bóun ò ṣe ní wà ní ẹni tí wọ́n kọ sínú ìwé rẹ̀ pé olórí ibú ni. Kọ́lọ́mọ́ jẹ́ wọ́n kọ́ wa sínú àwọn olórí ibú èèyàn. Àfọ́ àmẹ́lì gbúrú dìínẹ́ẹ̀r oní tó ń bá dúró lórí mihrabu olóhùnú tó máa tọrin péré ọlọ́run ìwọ lọ mọ iye ẹni tí ó wà lálejẹ náà ìwọ ló sì mọ iye ẹni tí ó wà nù náà. Òun wà máa ń bẹ̀ wọ́n ọlọ́run pé tọ̀ kò yé wo ibi tó máa lì kí ọ wà o. Àdúrà bóun ó ṣe wà nínú àlejẹ náà lòun máa ń béèrè torí pé ẹni tí ó wà lálejẹ náà àti ẹni tí ó wọ náà ọlọ́run lọ́mọ iye wọn. Ó láì wá mọ ibi tí òun máa lì ọmọ dínárì ọ wà ó ní máa pàǹlẹ́kùn ní gbogbo ìgbà. Ẹ̀dá náà sì gbọdọ̀ máa páyà pé ṣé tóun ṣe yìí níbo lòun ó dé sí sálìjẹ náà ni àbí iná. Torí pọ́ ọmọnìyàn a gbọdọ̀ máa bẹ̀rù ọlọ́run a sì gbọdọ̀ máa ṣọ́ra a sì gbọdọ̀ máa pẹ́ kọ́lọ́run oyé káwà àti yan wà ní ẹni tí yan wà àlìjẹ náà. Àwọn okùnfà tí wọ́n máa mú yàn ní àtúbọ̀tán bú la fẹ́ sọ ìtorí ìjọba àsìkò. Aláọ̀kọ́ òun náà ni kí mùsùlùmí ọmọ fojú rénà tọlọ́run àbí kọ́mọnìyàn máa fojú rénà tọlọ́run
bi yorun ko ma foju re re ko ma ki zaka ko wonu re ko ma yo haji ko wonu re ko ma yo awe ko wonu re ko ma yo atawon si olore mi ko wa je pe tolorun ofe nta na bi ko fun wa tolorun ko fun wa kini se iru ene be afaiku re lori awon sisi oni ko ma je eni ta tun botan ri oni da atun botan bu ni oni tori pe omo ni to ba foju re na run osise re to le se tolorun fi le yonu si en do fojure na run ni fojure na saka ni fojure na haji ni fojure na awe omo ni osile mori bo ni waju olodun tori pe akoko siro ta akoko le siro waju olodun oni run ti run ba ti da gbogbo se re yoku ede ola lafia ni o jere nbe ni o yege nbe ti run ba ti baje osise to fe se to le lalafia olodun wa so nipa awon kan alquran ni pe walladina yaknizuna dhahaba wal fidda olodun ni era awon ti won ni gold tani silver tani fadaka tani dukia ti won e na soju ona olodun olodun fa ba shiro bi adabina alim e fun won ni ro dunun pe iye elete lero o be fun won ojo wo ni ojo ta doju awon kan kona ta ma yi won po ninu na bayi te pe na ja na mo a ma change won bayi awara won a ma change egbe won a ma change bayi olodun ba ni hadha ma kanastu li anfusikum inte se fun ra yi inte bo ara yin falaye lo so de to jiya yi o fadhuku ma kuntum taknidun e ma fi ya olodun panu e ma je ya olodun latara pepe oro yin te ni ti e na soju ona tolorun abi olodun subhanahu wa ta'ala inu eni ti o ma nawo re soju ona tolorun ti o ni je balejo bu fun nijo pe dari kama olodun sa sanu eni kokan wa be o olodun ja wa ni ori ona olodun ma si wa le je ona owo re sibi ti olodun fe o inu adi ti afa ajabiro muslim kolon ba gba wa wọ́n ní àdébù sọ̀rọ̀ sọ́nà sọ pé ọlọ́run sí ìpìlẹ̀ tí bá ń jẹ́wọ́ rìbá owó èlé ibẹ̀ làwọn kan ti wá dolówó láyé tá a wà yìí wọ́n ní yáyàn ló wà láàyè owó èlé wọn mọ yáyàn àdébù rẹ̀ ti ń jẹ́ ẹni ti ń mójútó ẹni ti ń kọ́ ẹni tó jẹ́rìí gbogbo wọn bákan náà ni wọn gbogbo wọn náà jẹ́ bẹnu èpè tọ́lọ́run bá lékè ọlá sẹ́ fún wọn bẹ́ẹ̀ náà lọ́mù tí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ inú àwọn ẹlẹ́ẹ̀kejì inú àwọn tí máa ń fa àtúbọ̀tán bú tọ́jú okùnfà tó lè múyàn látúbọ̀tán bú wọ́n dẹ̀ hóbòlì máa á sí wàlẹ̀ èyí ti yá alẹ́ ìhà òun náà ni kéèyàn máa ṣe tọ́lọ́run ọ̀fẹ́ kó wá dúró sórí ẹ̀ kó sọ pé lòun ó máa ṣe kó tún máa sọ pé dandan tọ́lọ́run ọ̀fẹ́ nínú ẹ̀sìn lòun ó gbèlé ju àwọn kan mẹ́nu àwọn àfàdé pé wọ́n dá bí díàmọ̀ wọ́n kọ́ lọ́run ọ̀fẹ́ ànábì ọ̀fẹ́ o ìdí wọ́n sì máa ṣe káwọn èèyàn máa ṣe làwọn ló sì máa ṣe wọ́n sì níjọ lẹ́yìn lérí rẹ̀ gbogbo orí eléyìí téèyàn bá jáwọ́ bẹ́ẹ̀ ó súnmọ́ kéèyàn látùbọ̀tán bú kọ́ lọ́run má jẹ́ kí a ní àtùbọ̀tán bú. Àwọn oláwà àwọn àwòrán wo láfi àmọ́ àmọ́ pé ẹni yìí o kò látùbọ̀tán rẹ̀ òun náà ni kọ́ jẹ́ pé bàtọ́ ènìyàn fẹ́ jáde láyé kọ́ a máa sọ fún kóbí láìla ìlàlá kọ́ a máa sọ pé ilé òun ti bẹ́ẹ̀ ń jẹ̀gbú o sówó filẹ̀ lọ́ba yìí ilé òun ti bẹ́ẹ̀ lẹ́kọ̀ọ́ sówó filẹ̀ lọ́ba yìí property báyìí sówó filẹ̀ lọ́ba yìí àwọn kan bẹ́ẹ̀ pé tí wọ́n máa ránu bẹ́ẹ̀ wíláì lálà sí ọ létí kò ní rí wí òwúrọ̀ àwọn èèyàn bẹ́ẹ̀ ẹ fà mọ̀ pé tọ̀ àtúbọ̀tán bú ni wọ́n ní kọ́lọ́mọ́jà látúbọ̀tán bú ẹ wo ẹ̀gbọ́n bàbá ànábì ti ṣe àbó tọ́lì ẹ bàbá ànábì ṣe gbìyànjú kó wíláì lálà wù àwọn kèfèrè tí wọ́n sọ pé àtẹ́rùgàb àmì láti àbí mọ̀tọ́lì ṣé ìlànà bàbá rẹ tí ó fi lé ọlọ́ ló ti torí tọ́mọ yìí wí ọ wà fílẹ̀ nígbà tí ó kò ní bàálì àlàmì láti abdul mutalib olórí ìlànà abdul mutalib ló ń kù sí orí ẹ̀ náà ló sì kù sí òwúrọ̀ àwọn eléyìí àpẹẹrẹ àìlátùbọ̀tán tọ́ dáa ni. Àwọn tí ọba jólùgbàgbọ́ òdodo àlùkárí jámà pé ọlọ́wọ́ ọba àlékíọlá yóò fi ahọ́n wọn lé náà yóò fi ẹnu wọn lé náà bàbá ti ń wí sí wọn létí báyìí bẹ́ẹ̀ náà wọ́n sì máa wí ṣùgbọ́n tí ìbá sẹ́ni rẹ bí wọ́n wí sí létí báyìí ntọ́ yàtọ̀ sí tí wọ́n wí sí létí ni ó máa wí kọ́ lọ́wọ́ sàánú wa kó jẹ́ kí àtúbọ̀tán wọn dà níparí. Wọ́n ní kí àtúbọ̀tán ọmọnìyàn má da kọ́ lọ́wọ́ là wà ń bẹ̀. Wọ́n ní ọmọnìyàn náà ni yóò ṣiṣẹ́ tàtúbọ̀tán rẹ̀ fi ní dà. Àfàwà ibùdó lè kọ́ yìí kọ́ lọ́wọ́ bá a yọrí sí wọn. Wọ́n ní kẹ́fà yóò wá fi kí mẹ́rin ìhùn ìhùsùn lè ká àti mẹ́. Bó lọ lọ́n ṣe lè fi ìyàn sí kòǹgẹ́ àtúbọ̀tán rẹ̀. Òun náà ni kọ́mọnìyàn kó dún ní mọ́ ìrántí ọlọ́run kó sì máa sí ọlọ́run kó sì jìnnà sí mọ́sí ọlọ́run. Wọ́n ní sùgbọ́n gbogbo ọmọnìyàn tó bá ti fọ́dún fọ́ra kò níbi ntọ́lọ́run fẹ́.
temi re ti kuro ni bi tolorun fe to ye pe fe nu re ni wa ntele to ye pe ntokan re ni o se ni se to wa jina si tolorun ba ni ki ola to pa wa lase re to ye boju ko raye yodo ni de aye ini se to ye pe ahan re ko ma ran ti olorun orikeri kara re in tolorun fe ni lo si ko lo si bi tolorun mustaqilatun bi masiyati in tolorun ofe ni lu gugu ara re si iru eniyan be atubo tan re ko ni se ko ge re atubo ta bu ni yo ni o je tede o abi lo subhanahu wa ta'ala ko fi awa ti yin ko fi se ase ko ge atubo tan re ko sanu wa ni bi atubo ta bu ko si je ki awa ni ni to tele ase olohun to tele sunna nabi muhammad ti o si ku si ori re ola la ilaha illallah afne pari ikanu awa folori oni mo pe oro to je pe ada ada yi lo ko se mi to je pe ko se kun le mi bo se ku ora yi jo in lo wa afa ni je so fun o gbogbo eni yo to ba gun le mi laye idira ni o pada kan in to je tin dun ko ni dun lenu re mo bo ba dagba in tin se to se ni rorun yo dinra lati se fun igun le mi gan idira ni o wa ni mo pe o sakiyesi ko ma ran ti o ku ni gbogbo igba afa ni fadikuri il mauta falazim zikirahu inna lil mauti lidhi lubbid khibar ma ranti iku ni gbogbo igba ma ranti pe bi se ndu yi ijo kan ma be ti o ni dun ma ranti pe bi se wo yi ijo kan be ti o ni ho ma ma yi se ro kekekeke lodo re ranti pe ijo kan be ti wo ni da re sodo re ama won kan lana won lo lo won ni po ijo won o ti si laye ma bayi si won ro lo le won ma si won jenu ola won ma be na ni o se ri fun won na ti won pariwo lodi ojo kan bo to je pe won o ni wa do re mo yo ku o ati n to ba se ko to wa di jo na in to mo ni e ba fo wa ara re se ko to ku laye in o ma tumo si bi ti o de si boya di je na ni abi ina to ba ri be e ja gbiyanju e ja sise re al mautu yati bagdatan iku ojiji ni o wa o afi ako yo wa lojiji igba o ni a wa ko se ni to mo asiko o ni o wa ko se ni to mo ojo wo ni o wa ko se ni to mo osu wo ni o wa ko se ni to mo imbo ni o ba wa ko se ni to mo ilu wo la tan si ko se ni to mo igba ta wa me yi won ni alikayis e de alipe lojo gbon lo lori pipo eyan o na de ti ba yera re o gbogbo gba pe ise re me lo mo se lodi to ba ti eya lodi se ti mo se so le bi mi pade olohun ti wa yera re o gbogbo gba to wa sise le siwaju ki ko to pa ati se ti o to ma je leyin pa to ba futan odo we ni kankan wa o e ja gbiyanju e ja aye ta fe fi pade olohun o pe ti ku ba ti e teyi sise igbe so babu ka fi pade olohun odo we ni kankan wa abe lo subhanahu wa ta'ala atawa ati yin joda ba ko laye olohun je ari gbolohun la ilaha illallah olohun je ari bi o olohun je ari bi o olohun je alatubo tan re o je agunre si bi yonu re o se ta fi agunre si bi yonu re olohun ma sa je ale se la ilaha illallah afa se ko ran ti gbogbo awon eyan wa ti won ti wa waju olohun ba Olorun sa ba ke won lo ba se ko si mi fun a to fi asiri toro fun baba wa yi ti won se lo si iwaju Olorun laipe baba wa fadilatu sheikh alhaj yusuf animasaun ti won je naibul imam gbogbo ebi are alasa ni adugbo are alasa loja abadi badan abi Olorun subhanahu wa ta'ala Olorun sa ba ke won Olorun sa ba ge won Olorun ba se ko si mi fun Allahumma ighfir lahu warhamhu wa thabbithu اللهم اغفر له وارحمه ونقيه من الذنوب والخطايا كما ينقى الثوب الابيض من الدنس اللهم اجعل قبره روضة من رياض الجنة ولا تجعل قبره حفرة من حفر النيران ابلون فو اتي يا واتي وانت لو ساجو وانا اللهم صل على قبر وكبي بوغو كو مسلمي اللهم صل على كي اللهم صل على كي مو تي بابا انا فيله اللهم ما جو باجي لالا بلا دوري افا واتي وان جي اونيغبو ويتو فضيلة الشيخ عبد الحفيظ Aderoju Yusuf animas awon khadimul Quran adu wa da file lomo olomo jaburu se won lon ko ba sale ko anu ati kun lowo re atamujito re ati irinle lori esin olohun olomo sa ba se fun la la ilaha illallah wa ti won gboro olohun nile ati loko ati leyin odi olomo sa bi abokate en kokan la la ilaha illallah awon afa ataje wa nule agodo yi fadilatu sheikh tawhid
Museri, Olamasa Basali Kwanu Refawana, Afa Brahman, Olonku Basali Mudadawana, Ubuata Wambina, Olamasa Bia Bukatawa, La La Ila Ila La, Al Amana Travel and Tour Limited, Oloma Jehovah Jalala, Abatoni Amana, Olamba Basali Kwanu Basali Kukulo Refuma, Abadu Tin Se, Nilo Leo Lord, Nilo Lord, Haji Orida, Olamasa Siro Fua, Ambas goes of our Tavavello, Lise Amana, Eja Bound Rupo, Awatabawa de Baden, Akilapa, to see ile akinlapa ni obisi wa wa e je lo ba won be o pere te na won gba lo wa amana won fi amana sisi olohun won si beru olohun lori senati won gbe dani ka lo ba won do ko a ri pe ani ka ba ma insha allah atawa fe lo haji atawa ta fe lo umura ile ko umura ti sile bayi so ko si soja ti jazi ma ati ntun ti nto papo ni saudi bayi ile n fi alokan ba le pe alhamdulillah aji odun ina o sese olohun sa ji o sese fun wa la la atawa fe lo umura e je lo sibita so ni badan o awon address wa na won ma so fun a lori ikan ni ta ma ri na e je e to suma wa nbi ni badan ibi ta ti lo book ni e ka lo sile akinlapa to sile akinlapa ba a ri office won be ka lo san o sibe inshallah rahman abin da wa loju pe a lo arafa rorun a si lo mura run abe lo subhanahu wa ta'ala a si kitabi ba do ko ta no fi lo le olohun olomosa se fe ni kokan o gba awon eran ti won ti lo olomosa gba o mura won la la ila wa ta pipi afaji na olohun ko se rorun fun lati lo la la ila ila la gugu bismillah gba nla aye ti won wa ninu onira olohun ba si ronu fun won la la won tara ti wa de olohun ma de nira si won la la gugu awon olubi so jo na olohun pelu owo atemi won olohun sa gbaje adu won de bada la la ila ila la allahumma rabbana taqabbal minna ka anta samiul alim wa tub alayna ya mulana ka tawwabur rahim allahumma nas'aluka mujibat rahmatik wa azaiba magfiratik wa salamata min kulli ithm wal ghanimata min kulli birr wal fawza bil jannati wan najata minan nar subhanaka allahumma hamdik ashhadu an la ilaha illa ant ولا حي القيوم ولا لا حول ولا قوه الا بالله العلي العظيم كي اما با غبا يي ني اسيكو اجي كا يوندا يي ا با وا كي غوغو اون فاميلي الله وجي اما ري يي بالاغبار الله ني اوسه تو نبو ني جو تيوزداي باي نا اتو ما پاده يي كي الله كو شي ني رورن الله كو في امي تي يي له كو في امي تا وا نا تا غبو تا كيكو لارا يي الله كو في سيله لا حي القيوم ولا لا حول ولا قوه الا بالله فالسلام عليكم ورحمه الله وبركاته ندعو إلى ديننا الإسلام بالحكم نبين للورى القرآن تبينا نبين للورى القرآن تبينا نحيي حديث الرسول ثم سنته تحت رعاية نور الله تحسينا تحت رعاية نور الله تحسينا